bájá ó lahùn ajá àgbó, bágbó ó lahùn àgbò akàngbọ̀ngbọ̀n, ọmọ kékeré ò bá lahùn ìgbé baba ní mú bọnu. Mojúbà lọ́wọ́ Ọlọ́run ọba ṣẹ̀dá, mojúbà lọ́wọ́ ẹ̀yin bàbá tẹ́ ẹ pọnmi ọgbọ́n fún wa mu, mojúbà lọ́wọ́ ẹ̀yin bàbá tẹ́ ẹ pọnmi ìmọ̀ fún wa. Ọ̀kan nínú wọn ni bàbá mi Bísí Oyèwọlé, ọmọ rẹ̀ Oyè nílùú Ìlọrin. Bákan náà ọ̀kan nínú wọn ni alàgbà Sunday Ọmọ́tọ̀sọ́. N ò gbọ́dọ̀ gbàgbé bàbá mi Yẹmí ọmọ àlè. Mo dúpẹ́ fọgbọ́n tẹ́ ẹ kọ́ wa, mo dúpẹ́ fún omi ìwẹ̀ tẹ́ ẹ fi wẹ̀ wá. Tọ́ Akíndélé lónìí náà nu Akíndélé Ọlámídé lèmi jẹ́, bàbá mi ní jẹ́ Abíóyè. Kí ni tá a fẹ́ gbé yẹ̀wò lóòrọ̀ yìí gẹ́gẹ́ tá a bá ti dé, a tún ti dé tòwe náà nù. Ǹjẹ́ oríṣi òwe wo ni a tún gbé dé ní òwúrọ̀ yìí? Òwe Yorùbá kan ló sọ wípé ibi kì í pè èékánná dọjọ́ alẹ́, wọ́n ní bí ò họrùn yóò họra. Ibi kì í pa èékánná dọjọ́ alẹ́, wọ́n ní bí ò họrùn yóò họra. Tí a bá wo òwe yìí, òwe ìmọ̀ràn, òwe ìgbaniníyànjú ni. Ìyẹn ni wípé nígbà tí ó bá dàbí ìgbà wípé èèyàn ń la ìgbésẹ̀ kan kọjá, tó dàbí ìgbà wípé ohun tí ó ń ṣẹlẹ̀ nírúfẹ́ àkókò kan ó jẹ́ ohun tí kò bójúmu tàbí tí ó bani lẹ́rù, wọn a máa sọ fún irú ẹni bẹ́ẹ̀ wípé ibi kì í pa èékánná dọjọ́ alẹ́, bí ò họrùn yóò họra. Ìyẹn ni wípé ohun tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ń là kọjá, pé láìpẹ́ jọjọ irúfẹ́ ìṣòro bẹ́ẹ̀ yóò di àfihẹ́yìn tí eégún fi sọ, ká pé yóò di ohun ìgbàgbé. Wọ́n á máa fi gbà yàn nímọ̀ràn nígbà tó bá dàbí ìgbà wípé ohun kankan tó ń ṣẹlẹ̀ ó ti sú irú ẹni bẹ́ẹ̀, tàbí pé ohun kankan tó ń ṣẹlẹ̀ ó dàbí ìgbà wípé kò sí ìrètí mọ́ fún ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Nígbà tí ó bá wá sọ̀rọ̀, Yorùbá máa lò wípé kó rọ́jú, ibi kì í pa èékánná dọjọ́ alẹ́, nítorí pé bí kò họrùn yóò họra. Tá a bá ní ká tú palẹ̀, tí a bá wò dáadáa, gbogbo wa la mọ̀ tí à ń pè ní èékánná. Àwọn tó sì dájú ni wípé ní ojúmọ́ ó di dandan kí a fi ọwọ́ họ ara wa. Nígbà tí a bá ń họ ara, a rí wípé ìgbà yẹn ni èékánná wa máa ní ìdọ̀tí. Èyí ni Yorùbá gbàgbọ́ wípé ó jẹ́ oúnjẹ fún èékánná, ni wọ́n fi máa ń sọ wípé ibi kì í pa èékánná dọjọ́ alẹ́, bí kò họrùn yóò họra. Èyí tí a tún rí mú wá nù lónìí. Akíndélé Ọlámídé ọmọ bàbá tí ń jẹ́ Abíóyè, ibi tá ti gé péréte mọ́ nù. Ǹjẹ́ tí ìgbà míì tá tún pàdé, ẹ bá subscribe sí YouTube channel mi. Channel name ni Ọlámídé Ọlábàtà. Ǹjẹ́ tí ìgbà náà, ire.